eni ti o kan ni itoku ti ale yi o fi su patapata olorun nikan lo mo eni to kan ni itoku ti ile ola o fi mo ona olorun nikan lo mo so most times death is a message to every living soul. Death is a message to every one of us. Oro shiti ni ku man saba je. Oro shiti ni ku man saba je. Because I know that mo shiri mo fi Afolabi lodo malaika ta shi kira ta shi somora oro shiti lasan ni fun o to ba mo fun o to si fe gbo to si fe ri lo mo fi ti pari ise ti enu ni iwo to si nbe yi nbo lo ba se ti e de ati pe ta ba wa wo gbogbo ise to se na se to ba de to ka e mo lasiko yi sori bi jasi. All of your time. Kini un to fin se. Ogo t'Olorun fun eni. Okiki t'Olorun fun eni. Ola to fun eni. Gbogbo nkan to fun eyen. Kini wo fin se. Ipo to fun en. Ki lo fin se. Oro shiti ni o. Ko shi eti oni kaluku. Itori akoko obe bo se logoto se bo se logoto na lo ngbero ki gbogbo eni to fe logo bi ti e se be na lo se ngbero kon ni abi won nikan lo ko wo pe ki won nikan wa ni po na ko si mo lo lo ojo ti ku ba de gbogbo yi to nle ki won nikan ni kawon to ku ma niun yo gba lowo re sikini ko si o si ni mu nkan kan lo.